Eriwo eriwo ya, ọmọ eriwo ya, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmọ́, ọmọ eriwo ọ̀sìn pé a kí gbogbo wa kú ayẹyẹ ọdún Ifá àgbáyé o. Ọdún ayọ̀ la máa ṣe o, àìnífẹ́ lè ṣàṣemọ́. Ifá tó jáde lọ́dún Ifá ní ire lórí ń bẹ̀. Ifá owó, Ifá ọlá, Ifá ìgbéga, Ifá ìdùnnú ló máa jẹ́. Ifá yóò rírí ajé ń bẹ̀. Ifá ní ká lọ sọ fún wa lọ́dún Ifá ní kẹ́ni mọ́ sáré owó jọmọ lọ lọ́dún ń bẹ̀. Ibẹ̀ ti gbé rí ọ̀sà méjì ń bẹ̀. Ifá yìí ká dé lọ fi ta àwọn àgbà sí ń bẹ̀. Ifá yìí kán lè jẹ́ kọ́nà wa là fún yín ń bẹ̀. Ibẹ̀ ti gbé sọ́n bẹ̀. Ifá yìí kí ẹni tọ́jú kẹlẹgẹ́rẹ́ lọ́dún ń bẹ̀. Ifá yìí ayé nígbà kẹlẹgẹ́rẹ́ wa lọ́wọ́ wa lọ́dún ń bẹ̀. Ibẹ̀ ti gbé rí ọ̀sà méjì. Ifá ní kó sọ fún wa ń bẹ̀. Ifá yìí ká mọ̀ máa ṣe àfojúdi. Ifá yìí ká mọ̀ máa bá yẹn ja ìjà èmi jó ìwọ ojú mi lọ́dún. Ifá yìí ká mọ̀ jà ń bẹ̀. Ifá sọ ń bẹ̀ ń bẹ̀. Ifá yìí kan bọ́ ọ̀sàrà lọ́dún náà ń bẹ̀ ń bẹ̀. Ifá yìí nǹkan tó ń dùn ní ń bẹ̀. Ifá yìí ọ̀rọ̀ máa sọ dayọ̀ ń bẹ̀. Ibẹ̀ ti gbé rí ọ̀sà méjì. Ifá yìí gbó féfé ní gbérin. Ìlì jù ní gbùgbù ẹ̀fọ́. Adé akọ̀sàrà ọ̀sàrà ló máa gbẹ̀gbìyàn torí ọmọ. Ọ̀sàrà rí ohun àtolókun ayọ̀ ọlọ́fin ni o. Àwọn méjèèjì ọ̀sàrà ó wáyé òun rọ́mọ bí. Olókun rè ó wáyé ajé ló fi ṣẹ̀ṣọ́. Olókun kó bá ṣe tá tó fajé sáṣọ sára ń bẹ̀ bẹ̀. Ibẹ̀ ti gbé rí ọ̀sà méjì. Olókun ló lọ sọ fún ọ̀sàrà. Ìwọ ọ̀sàrà ilé ayé wa yìí sọ́mọ nìkan ni wọ́n yàn ń bẹ̀ ni. Ìwọ òtẹ̀ làjẹ́ rárá ni. Ọ̀sàrà ní ẹgbẹ́ kó gbára rẹ̀ ń bẹ̀ òun máa fi yọ̀ ní ìbínú. Ó wá lórí ọ̀kan ni Olókun lọ bọ́ ọ̀sàrà. Ó lọ bọ́kọ rẹ̀ ọlọ́fin náà yìí kí ọdún yìí kó jẹ́ kí àwọn àtolókun yóò tẹ̀ fẹ́ mọ́ àgbà náà méjì ń bẹ̀. Kó yẹ kí àwọn wá ṣe ìdíje. Olókun ló máa kọ́kọ́ jáde. Olókun máa jáde. Ó tẹ̀sọ̀ ó fi ṣẹ̀ṣẹ̀ rìn. Ó fajé ó fi ṣaṣọ sára. Olókun wọlé gba ọ̀sàrà máa dé ọ̀sàrà ṣeré èlùwò nìkan ṣùgbọ́n ti sáré ṣẹ́bọ̀ ń bẹ̀ ò ti rú. Ọ̀sàrà lọ tọ ọkọ̀ kejì ló gbókọ̀ aláwọ̀ lọ ọtí kó rú bọ́ ń bẹ̀. Ọ̀sàrà sáré ṣẹ́bọ̀ ń bẹ̀ ò rú. Ó gbọ́ ìdè tòótù. Gbogbo ọ̀sàrà máa dé ó ti fi àgbọn sọ́mọ ẹlẹ́sẹ̀. Ó wá bẹ̀bẹ̀ lé ọ lọ́wọ́. Yìí kan máa yí ọlọ́mọ lọ́la yìí ò ọ̀sàrà mọ̀ kọ́mọdé. Ọlọ́mọ lọ́la yìí ò ọ̀sàrà mọ̀ kọ́mọdé ò òyì òyì kú òyì kú. Bẹ́ẹ̀ lọ ọ̀sàrà jó lọ́yọ̀. Ẹni rólókun tí inú rẹ̀ ń dùn tẹ́lẹ̀ lórí ọ̀sàrà kò kọ́mọdé. Inú rẹ̀ ń dùn. Ẹ̀gbin tán dà sọ̀sàrà tẹ́lẹ̀ lára tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ló dayọ̀. Ifá yìí gbogbo nǹkan tó dàbí ẹ̀gbin lọ́rọ̀ ayé wa lọ́dún Ifá yìí ó máa dayọ̀ ń bẹ̀. Ifá yìí gbogbo ayé ti fi ń bu wa ń bẹ̀. Ifá yìí ó máa sọ dayọ̀ ń bẹ̀. Ifá yìí kọ́sẹ̀ làmúyòbó lórí làmúyòbó yẹ làmúyòbó ṣíṣe gbogbo àtọ́ àsúrò.